da fe wa yi ona se binu ibo ni yesu mo ni le ni Ibu ta si lo pare o ta o Ibu barika la ko nsi Ori titi Baba bi wa si Ibara si toju bo tere wa bi Olu fo bi Ko si ta ko bi okiri Mato ko ku ni bi obere ri Obere ti o ta si o ba kori ri Obere si se si se O ko to ni o baje Ori titi Sari o ni ba ta e o Wa ko ja ni le da ni o Lo si le olu ko so ni ba e If I am not in the house, I will be as you are people down. Come up, come down. Let me know my mouth, mercy. Tell us, you know, be. Hey, I'm not a man in India. Look at me, my aunt, you know, be. This is a money in front of them. Asura. Oh. Ara ti mo so ye ba o. Bi ta ti so bi o so do. Sorry. Ara bi ta ti so bi o so. Ori ti si na ni ta e o. Ba wa ti bo la da ni ta ba o so. Bawa wa nkara bi oku ni bayi. Awọn kan lawọle. Awọn kan ni Adugbo. Alaji ani sire. Lori titi. Wa lo fo ilesi. Wa wa kara block. Wa lo jakadi. Wa lo siki. Awọn alaji sebo wa. Wọ́n wọ sọ́dọ̀ ni láyé nígbà yẹn ta ee. Wọ́n ṣe lè gba tí wọn yóò sì mú ìkíwálélé. Àwọn ọmọ ọ̀ṣọ́ yìí, a ò ṣe tí wàá bẹ́ ẹ̀ka ìṣòro. Àwọn ọmọ katira. Àwọn ẹ̀fọ́ òrìrì. Ibi tá a gbé tóbi sílé. Yúfọ̀pọ̀ àwọn àfa wọ́n ṣe sí wọn lọ́dọ̀ àwọn tá a máa ń gbá bóbù tá a máa ń ta tẹ́tẹ́ bábo ní yéésù mi wá ṣe tiwa a kì ń para wa nígbà yẹn bá ṣe o owó la máa ń gbà aláwọ̀ business man tọ́wọ̀ aládùúgbò yìí tó ń pòwó tó ń náwó agbásọ́bùra àwọn business man wọ́n bẹ láàdúgbò yìí tó ń náwó tó ń pòwó nípa ẹ̀ẹ́dì wa lóde ẹni tí wa oṣù tí ẹyin ọmọ wa ara yín lẹ ń pa ọmọ ṣe oníbẹ bàbá sọ èdè láti ẹgbẹ bá sọ bí.
e ma na o fun ka o ba so ki owo te gba lowo mi e tun fe na fun mi pada e ti yo e na ko police station gege e n la ko o ile ko yesi e n la ko o ile aja e n la ko o ile alebu e n la ko o ile eriyole e n la ko o e ti lo yesi ta bo ni yesi be sa lo ko wa duwa ma fe jo yin sa ni bala aga ni o oba ja ni yesi lo ẹyin ọmọ fọkọ ẹyin lára bá sọrọ kí ló dé o tọ́mọ dáràn lókè ìbọlá wà ní fọkọ ni tọ́mọ dáràn àwọn lókè adé wà ní fọkọ ni wọ́n bá pa àwọn lórí ta mẹ́rin lógún ọ̀sẹ̀ wọ́n sọ pé fọkọ ọ̀hún ọmọ pariwo tọ́mọ sọrọ àwọn olóṣè bá èso ọlọ́jà lọ́jà ọba o àwọn ará lásán ayíbi tọ́bìnrin tamẹ́rin mú tọ́bìnrin alókún sọ́rùn tọ́bá yà ń bẹ̀ wọn ní dárúkọ àwọn sáyíbi alála o wà ní pọ̀pọ̀ mọ́bí ní yéésù bò náà ti ṣe àwọn olóṣù àwọn ọdẹ́mọ́ lámì ìlẹ́gbẹ̀ tọ́lọ̀ kó yìí ìrẹsà wọn ní alúkọ wọn tọ́bá jà wọn ní pọ̀pọ̀ ni ẹ má porúkọ wa jẹ́ ọmọ ṣe orúkọ gbọ́dọ̀ láàmì ìlẹ́gbẹ̀ àwọn ọmọ fọkọ ẹjọ pera wa o ẹjọ pera wa mo lọ ṣe wọlé àgbogbo ọdún ní january àwọn ọgbẹ́rún tọ́ mi owó náà fi ṣeré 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 ẹjọ ẹjọ pé máa ṣẹlẹ̀ ní fọkọ tó wọ́n lọ́wọ́ ẹ má jẹ ajá ń bínú ọ. Olú ọmọ ni fẹ́ jẹ́ ń dọ̀kọ̀ yìí àdúgbò yìí àwọn ọmọ tó lórúkọ o bábo ní yéésù ni wọn ti jáde nínú ara ẹ táyé kọ ọ ṣe àgàdà mọ kọ ìlà sílẹ̀ ọmọ náà ni àdùnnú sọ́kọ́ níyàwó wo ojú ẹ adéwálé mi sílẹ̀ ẹ̀gbọ́n wọn àdìyà aláàbá yìí ní bá mọ̀ pé kọ́mí ìsìlẹ̀ mọ́ ọ̀nà níbi adémọ́lá kọ́mí já sí ara wa sinọ́tọ̀ pé ọ̀ àìdè wá sí ni ìtàyè ọ̀ ìyàwó ń gbé sílẹ̀ ọ̀pẹ́ àìdè wá sí ni ìrẹ́pọ̀ wọlé mọ́mọ́ rúfù orí títì àwọn olórí tó lórúkọ tó níwọ̀n tó lè kọ́nà fọkọ ní kí ló dé ẹ̀yin ọmọ kéékèèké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 èk
Mi o wa ni kegbo. Mi o ni bo. Mi o ni bo bo.
I
Oh,